À ń lọ inú ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí bàbá. Bá wa pàdé. Jẹ́ kọ́rọ̀ àárọ̀ yìí kó ṣe wá lóore. Let the word of this morning benefit all. Ohun tó wọ́n mo ṣe sọ́lẹ̀ kan Olúwa tọ́gbù. Anything that is wrong, Lọ sí ìṣúra rẹ. go to your treasury Tù wá lára. and comfort us. Ìwọ nìkan ló máa gba ògo rẹ bàbá. And you will receive Ní orúkọ your glory. Jésù ni mo gba àdúrà. In Jesus' name we pray. Ẹ̀kọ́ àárọ̀ yìí. The sermon for this morning. Inú ìwé Jeremáyà orí kẹjọ. In the book of Jeremiah chapter 8. Ibẹ̀ ni mo ti mú àkòrí yìí. There, Bẹ̀kí tó máa announce àwọn topic. point mi. Before I announce my topic, Jeremáyà Ọlọ́run bá sọ̀rọ̀ God was talking to Jeremiah nípa Ísírẹ́lì. concerning Israel. Àwọn nǹkan dáadáa Those good things tó yẹ kí Ísírẹ́lì ní. that the Israelites ought to have up to Òdì have, kejì rẹ̀ ni wọ́n ń rí gbà. but they were receiving the other side. Fẹ́rù dáadáa tọ́lọ́run fẹ́ ká ní káàrin rí gbà yín. Good thing that God wants them to receive. Torí Jésù ti kú kú oró lónìí. Because Jesus has died sorrowfully Ó ti today, jókòó lọ́wọ́ ọ̀tún lókè. sitting by the right hand of Àwọn God. eré yẹn yóò tẹ̀yìn lọ́wọ́. All those good things will come. Ó ti kárí wọn ò rí. They're supposed to get them, but Ìfọ́jú no. bá wọn ní apá kan. You are blindfolded. Ire ìkó lè tọ ẹ̀yìn náà wá. That this good thing will come unto you. Tó ire yẹn máa tẹ̀yìn wá lórúkọ That Jésù good Olúwa. thing will locate you. Tó in bá Jesus' gáàdì yẹn name. mo kọ́kọ́ fẹ́ fún yín. That is the background of this morning's sermon. I choose my title from Jeremiah chapter 8 Ìwé Jeremiah orí kẹjọ verse 15 ẹsẹ̀ karùndógún rẹ̀. and I call my title Mo pè é ní àlàáfíà. a good time and health will replace your trouble. Àkókò tó dára àti ìlera pípé yóò dípò ìyọnu Trouble kí you wàhálà are rẹ̀. passing through today Wàhálà kí wàhálà kó máa là kọjá tó bá ń là kọjá lónìí. will lead you to peace, Ṣé àlàáfíà lágbẹ̀yìn rẹ̀? good health Ìlera pípé and good time will àti come to you. ìgbà rere yóò tọ̀ ọ́ wá. I repeat, peace, Sọ àlàáfíà, a time of good ìgbà rere or a good time and good health will replace your present trouble. ìgbà rere àti ìlera pípé yóò dípò wàhálà rẹ̀. That's the title. Àkòrí tá a fẹ́ gbé yẹ̀wò I have 5 points. I will treat point number 1 only. kókó márùn-ún ló wà lábẹ́ rẹ̀ ṣùgbọ́n kókó àkọ́kọ́ nìkan ni màá lè wò láàárọ̀ yìí. God will free you from the serpent that cannot be charmed. Ọlọ́run á gbà ọ́ á sọ ọ́ dòmìnira lọ́wọ́ ejò Tí o ṣe é tì lójú, ejò tí ọwọ́ ò ká, ejò serpent tí o ṣe é tì that you lójú. cannot handle that cannot be charmed. God will deliver you. Ọlọ́run á gbà ọ́. And when you are delivered, your good time is ahead. Nígbà tó bá sì ti gbà ọ́ ọjọ́ rere rẹ̀ wà That's the níwájú. point I will treat this morning. Kókó tá a kọ̀ wò láàárọ̀ yìí nìyí. But for the records, future lectures that will come out of this topic, Èyí tó tún wà lábẹ́ rẹ̀. he will listen to your weeping and will heal your broken heart. Á tẹ́tí sí igbe rẹ̀ yóò sì tu ọkàn ìbànújẹ́ rẹ̀. Let me put point number 3 like this. Let me put it in another language. Let me say there is a balm in Gilead, Pé òdì á sì ń bẹ ní Gíleádì òrì kẹta and nìyẹn. all your wounds will disappear. Gbogbo ojú odò rẹ ni yóò pòórá. All your wounds will disappear. Gbogbo ojú odò ni yóò Because pòórá. there is a balm in Gilead. Torí pé òdì á ń bẹ ní You Gíleádì. won't carry your wounds all about again. Pé ò ní máa gbé ìrora àti egbò kiri mọ́. 4. Ìkẹrin. Point number 4 is the title. So it is when I get there I will be talking to you on Ìkẹrin the yẹn title. àkòrí náà ni. Peace, a time of good, and health will replace your trouble. Pé àlàáfíà ìgbà rere àti ìlera pípé á dípò So it's wàhálà under point rẹ. number 4 that I will treat that. Abẹ́ ìkẹrin gan láti wo kókó yẹn. Finally, Lákòótán. this is harvest time. This is harvest time. Àkókò ìkórè nìyí. This harvest time Àbí will ní àkókò not pass ìkórè you. yìí kò ní rí ọ kọjá. This harvest time will bring your own blessing to you. Pé àkókò ìkórè tá a wà yìí á mú ìbùkún tirẹ̀ tọ̀ ọ́ wá. These are some of the things God was looking for to bless Israelites with the needs. Àwọn nǹkan tí Ọlọ́run ń wò láti lè bùkún àwọn ọmọ Ísírẹ́lì nìyí ṣùgbọ́n tí wọ́n pàdánù rẹ̀. You won't miss it.
o ò ní pàdánù rẹ̀ ní tirẹ̀. I say you won't miss it. mo ní o ò ní pàdánù rẹ̀. Let me now begin. Jeremiah chapter 8, ìwé Jeremáyà orí kẹjọ verse 15. ẹsẹ̀ ìkáǹdógún rẹ̀. àwa retí àlàáfíà Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kò sí ìrètí kan máa kà á. àti ìgbà dídára Bẹ́ẹ̀ni, sì kíyèsí ìdààmú. sọ̀yìnbó ẹ̀ nǹkan tó dé bá Ísírẹ́lì nìyẹn o. Those are the things Wọ́n that rí came upon ìdààmú. Israelites. They Dípò seek kan rà trouble àlàáfíà. instead of peace, Dípò kan rí lera, instead of health. ìdààmú ló ń bá wọn. Trouble becomes the Ìdílé ni of mo the wá ní day. ètò Ọlọ́run nìyí. That is why I said this is the Ó plan yẹ of ká ní God. àlàáfíà. You're supposed to have peace, but no Wọ́n wá peace. ní ìnira. They are having trouble. Ìnira tó wá dé bá ìwọ náà lónìí, àlàáfíà ló máa yọrí. We end in peace. Àìlera tó bá ọ lónìí, Your ìlera ló máa yọrí. condition will lead to healthy. Ìgbà rere ló máa ń tàyìn wàhálà tó dé bá ọ. Full time we end this trouble for you. Òyìnbó ń sọ̀rọ̀. We hoped for peace, Yes. but no peace came. We hoped for a time of healing, but found only terror. That will not be your portion. Ìyẹn ò ní jẹ́ ìpín I say that will not be your portion. ìyẹn ò ní jẹ́ ìpín tìrẹ lórúkọ I have Jésù. already announced that when I get to point number 4, I will teach that title Mo ti properly. sọ kókó yẹn gangan àkòrí tàbí ṣàkórí orí kókó kẹrìnlá But let me just láti give sọ̀rọ̀ you an nípa ẹ̀. introduction. Ẹ jẹ́ kí n kàn sọ ìfáàrà rẹ̀ It's just an example. pẹ̀lú àpẹẹrẹ. And I'll be talking of more examples as we continue. À á máa sọ̀rọ̀ nípa àwọn àpẹẹrẹ It mìíràn is tí the bàbá ti mind of tẹ̀síwájú. God Pé ọkàn Ọlọ́run ni. that your trouble of today, Pé ìṣòro tó ń là kọjá your lónìí. challenge of today, Ìpèníjà tó ń là kọjá will lónìí. lead to a good time, Pé á gbé ọdún ibi rere. will lead to a time of peace, Pé á gbé ọdún ibi and will àlàáfíà. give you a sound head. Á sì wọ̀ ní ìyá pípé. Let me just read James chapter 5, Ìwé Jákọ́bù orí karùn-ún. verse 10 and 11. Ẹsẹ̀ ìkẹwàá sí Under kọkànlá that, rẹ̀. I will be mentioning my example as I go on. Lábẹ́ Five minutes ibẹ̀ a lecture. máa fẹnu kan àwọn ará mi àpẹẹrẹ bí mo bá ṣe ń tẹ̀síwájú. ẹsẹ̀ àwọn wòlíì tí ó ti ń sọ̀rọ̀ lé orúkọ Olúwa ṣe àpẹẹrẹ ìyà jíjẹ. He wants you to take note that you are passing through challenges, that you are passing through troubles Pé today. òun la ìpèníjà àbí ìyọnu kan kọjá It lónìí. is not you alone. Others have passed Kì í through. ṣe ìwọ nìkan pé tirẹ̀ ò jẹ́ àkọ́kọ́ àwọn kan ti larú rẹ̀ kọjá. James was telling believers Alàgbà Jákọ́bù ń sọ fún àwọn onígbàgbọ́ níbí that are scattered, tán ti túká. and is now telling you also believers today Ó ń sọ fún ìwọ náà gẹ́gẹ́ bí that onígbàgbọ́ your suffering today is not peculiar to you. pé ìjìyà tó ń là kọjá àbí wàhálà rẹ̀ yìí kì í ṣe ìwọ nìkan ló What, dúró rẹ̀. according to Peter, what you are passing through is not strange. Gẹ́gẹ́ bí alàgbà tó tẹ̀lé sọ pé kò jẹ́ tuntun pé nǹkan tó ń là kọjá yìí kò It's not ṣàjòjì new. kì í ṣe tuntun. People are experiencing it all over the world. Àwọn ènìyàn náà ń larú rẹ̀ kọjá káàkiri gbogbo Some àgbáyé. had already passed through it, Àwọn kan ti là á kọjá. and God made them to succeed. Ọlọ́run dẹ̀ mú kán ṣàṣeyọrí. You too will succeed. Ìwọ náà wàá ṣàṣeyọrí lórúkọ Jésù. It's not your end. Kì í ṣòpin ìrìn àjò It rẹ. will lead to a good time for Pé you. ìgbà rere là á mú wa bá ọ. So James said, consider these prophets. Alàgbà Jákọ́bù ní kó wo àwọn wòlíì wòlíì o. Go back to the Old Testament prophets Lọ sínú àwọn májèwọ̀n wòlíì and take májèwọ̀n them láéláé. one by Kó o one. máa mú wọn ní ẹyọ kọ̀ọ̀kan. That is there anyone who did not pass through his own trials? Ṣé orí kan nínú wọn tí ò la ìgbà Is there ìgbọ́nu anyone who kọjá? does not have his own challenges? Àbí arí kan tí ò ní ìpèníjà nínú Like I wọn? was telling you last week, Bí mo ṣe ń sọ lọ́sẹ̀ tó kọjá. one of our lectures, Inú ìkan náà àwọn I ẹ̀kọ́ said wa. we want Abraham blessings. Gbogbo wa là ń retí ìbùkún Ábúráhámù. But how many of us want Abraham trouble? Ṣùgbọ́n mélòó nínú wa ló ń retí wàhálà Ábúráhámù? I was talking about the last end of Jacob last 2 weeks. Pé nígbà tá à ń sọ̀rọ̀ nípa òpin Jákọ́bù ní bí ọ̀sẹ̀ méjì That at sẹ́yìn. last, Pé lópin at last, gbogbo it was a good news. ìròyìn ayọ̀ ló dé. Yours also will be a good news at last. Ìròyìn ayọ̀ náà là á kẹ́yìn ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. But he had his own trouble. Ṣùgbọ́n ó ní ìyọnu tirẹ̀. Like I said that day, we Mo ti had sọ lọ́jọ́ yẹn. the time of Jacob's trouble. Pé àkókò wàhálà Jákọ́bù. Like I said that day, this is the time of your own trouble. Ìgbà wàhálà tirẹ̀ náà ló ń là kọjá If yìí. God can make him to say through, you will say through. Tọ́lọ́run bá mú Jákọ́bù láti rẹ̀ kọjá ìwọ náà wàá yọrí It tìrẹ was sí rere. Jeremiah that was talking about that. He said, all male, can you see a male man groaning as if he wants to give birth to a child? Jeremáyà ló ń béèrè ó ní ìjẹ́ ti rí ọkùnrin yìí kó fọwọ́ tìgbẹ́ kó máa rọbí.
Can you see a man doing like that? ǹjẹ́ ẹ ti rí ọkùnrin tó máa ṣe bẹ́ẹ̀ That rí? all of them are pale and they are groaning. pé ojú gbogbo wọn pọ́n wọ́n ń kérora. He said he's looking at Jacob, ó lóun wo Jacob groaning ó ń kérora with a pale eye. pẹ̀lú ojú pípọ́n tó ń sọkún. Now this is the time of Jacob's trouble. pé àkókò wàhálà Jacob The ni Lord will make him to say true. ṣùgbọ́n Ọlọ́run á mú un là á já. This is the time of your own wahala. ìgbà tilẹ̀ náà lélẹ́yìí But you will pass through this. ṣùgbọ́n wàhálà á já. Good news is coming upon your ìròyìn ayọ̀ ló ń way. pọ̀ lẹ́yìn I rẹ̀. say good news is coming upon your way. ìròyìn ayọ̀ ń pọ̀ lójú So ọ̀nà that's what rẹ̀. Brother James was telling us here. ohun tí alàgbà Jacob ń sọ fún wa níbí That yẹn. consider the prophets. wo àwọn wòlíì o. Is there any one of them ṣé ìkànnì tí orí who kan is nínú not wọn an example of suffering and pain? tí kì í ṣe àpẹẹrẹ ìjìyà àti ìrora. But at the end of it, ṣùgbọ́n lópin gbogbo rẹ̀ their good time came. ọjọ́ rere wọn dé. Their peace time came. ọjọ́ àlàáfíà wọn dé. Their health time came. ọjọ́ ìlera wọn dé. Your peace time will come. ọjọ́ àlàáfíà tìrẹ náà Your dé. good time will come. ọjọ́ rere tìrẹ náà Tell dé. yourself, my good time is ààrẹ pé coming. ọjọ́ rere tèmi náà dé. Amen. amen. Finish that before I go to my point this morning. wo àwa máa ka àwọn tí ó farada ìyà sí ẹni ìbùkún. Anybody who endures his own trials biblically is counted a blessed person. ẹ̀yin ti gbọ́ ti Ó sùúrù tó jẹ́ kó sọ. pé ẹnikẹ́ni tó bá ti farada ìrora tirẹ̀ pé dandan ìgbà tirẹ̀ á dé. He will be blessed. á di ẹni ìbùkún. That person is blessed ó ti di ẹni ìbùkún. that is able to endure his own trial tí ó farada ìṣòro. and he waited for God ó sì dúró de Ọlọ́run to relieve him. láti tù ú lára. He had patience to call upon ó God. ní sùúrù láti ké pe He Ọlọ́run. endured the difficulty. ó sì farada ìṣòro. And in that difficulty, he didn't take any step outside God's will. ní àkókò ìṣòro rẹ̀ kò gbé ìgbésẹ̀ kan tó lòdì sí Ọlọ́run. And that is one of the things I used to pray when I get to my prayer room. àwọn kankan wà tí mo máa ń fi gbàdúrà One nígbà of tí mo bá dé ilé them àdúrà. I've said this many times before God. ìkan nínú wọn mo ti máa ń tẹnu mọ́ níwájú One Ọlọ́run of the lọ́pọ̀lọpọ̀. languages I quoted from David when he was in his own trial. ìkan nínú àwọn èdè tí mo mú látọ̀dọ̀ Dáfídì nígbà tó wà ní ìṣòro tirẹ̀. He was telling God. ó ń sọ fún In Ọlọ́run. fact, this time he was when Saul was about to kill him. nígbà tí Sọ́ọ̀lù ń lé kiri tó fẹ́ gbẹ̀mí rẹ̀. He said, "They wanted me to leave the presence of God, ó ní wọ́n fẹ́ kí òun fi wájú Olúwa sílẹ̀. to go to another land kóun máa lọ sí ilẹ̀ and ìbòmí. serve an idol. kóun lọ máa bọ òrìṣà níbẹ̀. I won't leave the presence of ó God lóun ò ní fi wájú and I Olúwa will serve sílẹ̀. idol. mi ì sì ní bọ òrìṣà. Whatever you do, I will stay in the presence of God." ohunkóhun yòówù kó ṣe pé òun á dúró níwájú And Ọlọ́run. to his credit, he served no idol. Ọlọ́run sì ràn án lọ́wọ́ kò bọ òrìṣà He kórìṣà. didn't leave the presence of God. kò fi wájú Ọlọ́run sílẹ̀. And he became a blessed person. ó sì wá di ẹni If you ìbùkún. can wait, tíwọ náà bá lè dúró. God will bless you. Ọlọ́run á bùkún ọ. Don't forget. má gbàgbé. Don't forget. ẹ má gbàgbé. David was already anointed. a ti fòróró yan Dáfídì o. In fact, ní gbogbo àkókò yìí. the way I look at it, there was one Bible I was reading when I was a young boy. mo ní bíbélì kan nígbà tí mo sì wà lọ́dọ̀ọ́. And when I got to David, when he was anointed, nígbà tí mo bá ti débi tí tá a ti fòróró yan Dáfídì. and I saw the trouble that came thereafter, tí mo wá rí gbogbo ìṣòro tó wá ba lẹ́yìn I rẹ̀ wrote yìí. it there that anointing for suffering. mo kọ síbẹ̀ ìfàmì òróró yàn fún wàhálà. That's the way I put it in that bí mo ṣe Bible. kọ sínú bíbélì ọ̀hún nìyẹn. Anointing for suffering. ìfàmì òróró yàn fún Anointing wàhálà. to suffer. àfàmì òróró yàn kó But fún at the end ìbùkún. of the day, it became a blessing. ṣùgbọ́n lópin gbogbo rẹ̀ ó di ẹni ìbùkún. So today, your life will be so tough as if God is waging war against you. ohun gbogbo lè lé mọ́ ọ bí ẹni pé Ọlọ́run gbé Do you ìjà remember tó ń the ìjà sí days ọ. of David's trouble? Ǹjẹ́ That years God was on a journey. ǹjẹ́ ẹ rántí ìgbà wàhálà ti Dáfídì náà ó dàbí ẹni pé Ọlọ́run wà ní ìrìn àjò. God didn't travel. kì í ṣe pé Ọlọ́run rìnrìn God àjò. was not fighting David. Ọlọ́run ò bá Dáfídì jà. God wanted him to develop. Ọlọ́run gbìyànjú láti sọ kó dàgbà. God was training him for a better ministry. Ọlọ́run kọ ọwọ́ rẹ̀ ní ogun gíga fún iṣẹ́ ìrìnsẹ́ ńlá. He didn't kò misbehave. sì ṣìwàwù. He didn't go to another land aside Babylon. kò lọ sí ilẹ̀ mìíràn láti lọ And bọ̀rìṣà. he didn't misbehave. bẹ́ẹ̀ ni kò ṣìwàwù. He didn't hold anybody as his enemy. kò rí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. He looked unto God for everything. ṣùgbọ́n ó wu Ọlọ́run In fún fact, gbogbo. he saw God as the source of his trouble. ó tilẹ̀ kú wá rí Ọlọ́run gan gẹ́gẹ́ bí orísun And ìṣòro he rẹ̀. knew that it is only God that can deliver him. ó sì mọ̀ pé Ọlọ́run nìkan náà ló lè gbà For wọ́n. instance,
fún àpẹẹrẹ. when Shimei was cursing him, nígbà tí Ṣíméì gbẹgẹgùn and one of the children of Serura said, "Let me strike this dog." ìkan nínú àwọn ọmọ Ṣérúà tó ń bá kọ̀wọ́ rìn ní jẹ́ kí n gé orí ọkọkùnrin yìí. David, don't do that. Dáfídì ní ó dà lẹ́kùn. Do you know whether it is God who said he should be cursing me? ǹjẹ́ wàá mọ̀ bóyá Ọlọ́run ló ní kó máa fi mí ré? God will look at his curse and bless me. Ọlọ́run á wá wo ìfiyè rẹ̀ á wá sọ́ọ̀dì bùkún Do fún mi. you see that faith? ǹjẹ́ ìrírí ìgbàgbọ́ bí eléyìí? That's like my election on Tuesday. gẹ́gẹ́ Somebody bí is ẹ̀kọ́ cursing ọjọ́ you, and you now say, "Let him curse." And I've said that several times in your presence. mo ti sọ láìmọye In my ìwájú lectures wa here. nínú ẹ̀kọ́. Let them curse you. jẹ́ kán máa dẹ́gùn. You will be blessed. wàá di ẹni ìbùkún. So don't fight. má wulẹ̀ jà. Let somebody go and carry àfọ̀ṣẹ. Let them go and carry their charm. Carry. Kó dó níwájú ẹ̀bẹ̀ kó fi bá Stand mi báyìí. before you and be licking the charm. Kó fi bá mi báyìí. Let him lick it. Ìwé ìtútàn kó abẹ́rẹ́ sí. The horn of antelope that they put different types of things. Let them use it. That this is what and continue in this sensation. Kàrọ̀ máa bá tiẹ̀ lọ. Just go on your Tó own. fi fẹ́nu kò ní túmọ̀. What he put in his mouth is meaningless. It has nothing Táwọn to do tó with kì your í ní life. òrìṣà kì í sòrìṣà gan rárá. What they call idol is not even an idol. So kó máa ṣépè rẹ̀ Let lọ. him continue to call. Ìbùkún ló máa já sí fún ọ. It returns to blessing for you. Díẹ̀ ni pé Ọlọ́run ò fi ọ́ ré. The reason is because God has not caused you. Mo lọ́lọ́run ò ṣe. Mo lọ́lọ́run ò ṣe. God has not caused you. Bálámù ní èmi ó ṣe fi ré. Balaam Ẹni tí said, Ọlọ́run ò fi how ré. will I cause you? Ọlọ́run nìkan ló lè ṣe kò ní ọkọ fún ọ. God that can cause you and it will work. Gbogbo àgbáyé Let the whole world ìbá ìṣológbò ni. be to gbóni from. Ìbá àṣà àwọn àjẹ́ tó Oh, the wọ́n wí bẹ́ẹ̀ ni o. They said they normally fly. You don't Wọ́n wí know. bẹ́ẹ̀ ni o mi ò mọ̀. That is according to the tradition. Ìbá àṣà wọn ló lọ sínú ìpàdé wọn. Maybe they go to their meeting. Ìbá ṣe inú igi ìbẹ́pẹ ni Or be it in the purple tree. Ìbá àṣorí àtàn ni wọ́n ti Or kóra the wọn jọ. donkey. Ìbá àṣe inú ènìyàn ni wọ́n ti ṣe Be ìpàdé. it inside man. Ìbá àṣẹjẹ èèyàn ni wọ́n mú. Or they drink the blood of Wọ́n tó wù human nǹkan being. jẹ́. Whatever they may be. Wọ́n kóra wọn jọ pọ̀ kọ́ bá sọ ọ̀rọ̀ Let tó lè them bí gather ọ. and then continue pronouncing the Ọlọ́run wrong tó word. lè bá ọjà. It's only God that can fight you. Kàgbọ́n ló lè bá ọjà. Tọ́lọ̀ bá ti bá ọjà. Fúnpọ̀ ló bá ti bá ọjà. Á ṣubú nítorí tirẹ̀. Anyone who fights you will fall for your Ṣé sake. ló nǹkan ló máa sọ kí n tó máa bẹ́ tọ́? Just one language. Ọlọ́run má bá mi jà. God don't fight me. Torí ẹ̀jẹ̀ má bá mi jà. Because of your blood of blood. Èwo nìkan ní kó má bá mi jà bàbá. You are the only one that Bí o sì fẹ́ kó bá mi jà. and I don't want you to fight Torí me. náà mo jù mẹ́jọ ẹjẹ́ Therefore, I plead má bá mi jà o bàbá. don't fight me. Ó mọ̀ tẹ́mi nìyí tó máa bá mi jà o. Help me not to walk in the way Má bá mi jà o that you bàbá. fight me. God don't fight me. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni a gba àdúrà. In Jesus' name, our Lord, we Ìlànà pray. tọ́lá òfin ní bá ọjà The principle that God will not fight you. ni pé kó wádìí mẹ́jẹ Jésù. Cleave to the blood of Jesus. Kó yọ̀ǹda ara rẹ̀. Surrender yourself. Kó lẹ́mìí akẹ́kọ̀ọ́. Have a learner's Kó heart. gbọ́ràn sí Bíbélì lẹ́nu. You be obedient to the Kó Bible. jẹ́ kọ́lọ̀ rí ààyè nínú ayé rẹ̀. Let God have chance in your life. Tí o bá ti dojú ìjà kọ. If it's no way Kódà. against you, Kódà ṣe ni kó jẹ́ kára rẹ̀ máa lé kéjìgún rẹ̀ máa lé. be strong. Mo ní ọ̀rẹ́ kan, I have a friend, òjíṣẹ́ Ọlọ́run ni. a man of God as well. Ṣé ẹ̀rígbà tán bá ti ń sọ̀rọ̀ burúkú nípa ẹ̀? Ó ní Anytime ó lè they tuntun are máa ń lé. talking about Ìgbà something yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ contrary ó ní ṣe ló máa ń fún un lágbára. God was strong. Ṣé bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú? Ṣé bẹ̀rẹ̀ sí When sọ̀rọ̀ you are burúkú? pronouncing wrong word concerning him, Ṣé you sọ̀rọ̀ are abusing burúkú? Ó ní him. wàá máa gba agbára láti He said, ó ní receiving ó strength. ní ó ń fi hàn pé nǹkan tó ń ṣe yẹn dáa. He said it means that what he's doing at that present time is good, that he should continue, Kó o túbọ̀ ṣe kéne. that he should continue doing it. Ó lóun ló ní ọ̀tá ló ń bínú ni. He said that is ó ní àmúra síṣẹ́ tó ń ṣe yàn wọ́n múra sí gan. then he will continue Kẹ́tù kò forí to do sọ́bẹ̀. that for them to go and kill Ó ní themselves. tí abẹ́rẹ́ kan máa ń wọnú ẹ̀jẹ̀ wọn. That a kind of infection normally come to him, he will become strong. So téèyàn bá ti dédé ń bú ọ. If anyone is Tó ń bá abusing ọjà. and is Tó ń ṣe fighting, pèlè ọ lórí. Kó o dẹ̀ rí pé ìlànà ìrere ló mí tẹ̀lé and you know jẹ́ you nínú are ẹ̀dùn. walking in the gospel way, Mo ní ká ẹjẹ́ tó ṣe. be happy, Mo ní kínú ẹ ṣe. be happy. Ó ti tán. Torí tó bá sọ̀kù, òkú rẹ̀ máa padà lọ. If he throws stone, the stone will eventually Tó o bá come to ti him. dáhùn. Ah, Pàdé mi lọ́jọ́ don't answer Mo him, ń bọ̀ nbẹ. just meet me on Tó o bá ti Tuesday. dáhùn,
If you don't answer him, ẹni ìbùkún ni ọ̀rẹ́ you are bí. the blessed one already. Ire ló máa dé bá ọ nínú ìrìn àjò Good rẹ̀. thing will come upon you in your journey. So ìyà ọjọ́ òní The suffering of today kì í ṣòpin ìrìn àjò is rẹ̀. not the end of your journey. Bẹ́ẹ̀ni kan wọ́n bá ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ If lónìí. anyone is making guests of Ìyẹn ti lé ó ń bọ̀ wá yọ̀ ní ẹ lọ́la. is coming to celebrate with you Má tomorrow, wọrí. don't worry, don't bother yourself. Wo àti tó bá ti rí àpẹẹrẹ kan ní Bíbélì. If you see any Pé example in the ìjọba Bible Ọlọ́run rìn. Pé inú ìyà ló that parí ìrìn àjò someone rẹ̀. walked with God and he ended in sorrow or in Pé Ọlọ́run bú ayé ẹ̀ mọ́lẹ̀. that God ruined his life. Tó bá ti rí kan. Pé If Ọlọ́run you máa have bú just one mọ́lẹ̀. example that God intentionally ruined success, no one. Pé ó ní wàhálà pọ́lọ́wọ́ He has yí ìgbà rẹ̀ challenges padà. and God refused to change his Ìgbà time. tèrè á yí padà sọ́dọ̀ Your ìwọ̀n own rẹ̀. time will change. Tell yourself. So àkórí ẹ̀kọ́ àárọ̀ ẹ̀ ni. That is the topic for this morning. Olùkọ́ni yẹn wá fi àpẹẹrẹ kan. That teacher Ẹ bá mi give an fi àpẹẹrẹ example. yẹn tì ó yá. ẹ̀yin ti gbọ́ ti sùúrù Jóòbù. Ẹ̀yin ẹ̀rí èdè tó lóun bẹ̀ yẹn. Ẹ̀yin ti gbọ́ ti ta ni. Part of the patient of Job. Ṣé à ń gbọ́ kó sọ pé ìjìyà Jóòbù. You know he didn't talk about the suffering of Job. Jó sọ pé ìjìyà Jóòbù. Did he talk about the Kí ló ló ní níbẹ̀ suffering yẹn? of Job? But his Kí ló ní patience. bẹ̀ yẹn? His patience. So n tó ń pè ní trọ́bù lónìí. What Ẹ bá we ti call fayọ̀ trouble gbà. today, if you receive Àkókò it, sùúrù ni. it's Kí a tó gbọ́ ẹ̀ time jẹ́. for patience. Time Ẹ of lọ kàwé patience. Jóòbù ẹ̀rí bó ṣe Go ní and sùúrù. read the book Ó of ní Job. èyí ti gbọ́ ìyá rẹ̀ ẹ ti gbọ́. Kò tẹ́ ẹ pé níyà mi ni mò ń pè níyàwó. Ẹ ti gbọ́ sùúrù tó lé. You've heard about Ẹ ti rí ìgbẹ̀yìn rẹ̀. Ìgbẹ̀yìn rẹ̀ máa dá lórúkọ ẹ̀jẹ̀. Bíbélì lẹ́ ń kà. Yes. èyí sì rí ìgbẹ̀yìn tí Olúwa ṣe. Bẹ́ẹ̀ni. Pé Olúwa kún fún ìyọ́nú. Bẹ́ẹ̀ni. Ó sì ní àánú. Ọlọ́run á fi ìyọ́nú bá ọ lọ. God will deal with you with Ọlọ́run nìkan. mercy. Ọlọ́run nìkan. Only God Ní ti ènìyàn. of man. Ibi ló wà nú ẹ̀. They Ní ti are full ènìyàn. of evil. Èpè ló wà lẹ́nu rẹ̀. They are full of cause. Ṣùgbọ́n Ọlọ́run kò ní ẹ̀gún lẹ́nu. But God has no cause in his mouth. Lẹ́yìn ẹ̀jẹ̀ tó ń bẹ lórí ìtẹ́. Beside the blood on the Tọ́lọ́ bá stone, ti rí ẹnikẹ́ni lọ́dọ̀ Jésù tó ń bẹ lórí ìtẹ́. if God sees anyone, Jesus that is on the throne, cause we know Bí over ẹnikẹ́ni him. bá jẹ́gun lé lórí. If anyone Ọlọ́run á yí ègún yẹn á sọ di ìbùkún. God will reverse that cause to blessing. Á sọ di ìbùkún. He return it to Kò blessing. máa ń jà mọ́ má da ẹnikẹ́ni lóhùn mọ́. Stop fighting. Don't answer anyone. Orí mo náà lẹ́jẹ̀ kó o tì bímọ. That is why he get to Má da the lóhùn. or have a baby or have husband. Pé òun Don't máa rí answer. ó ń bọ̀ wá jẹ ráìsì. That you are yet to marry is coming to eat rice Ó ń bọ̀ wá ṣe ó ń bọ̀ wá jẹ ráìsì. in your day of marriage. Ire aṣojú ẹ̀. Your good. Tó bá dẹ̀ ní kò ní ṣojú àwọn ló mọ̀. And if he decided not to see it, that is left for Tó him. bá lóun fẹ́ rí o mi ò fẹ́ rí o. He is the one that determines Oh. not to see it. Ọlọ́run dẹ orí ẹnìkan ní kò. Someone Ó said, ní kò lè ṣeé ṣe. said it's impossible. Kódà èdè tí mo ń lò inú àdúrà mo ti lò lẹ́nu ọjọ́. I was using this language in my prayer. Lóṣù tí mo ń lò gangan. This same language. Àwọn kan tí mo ń gbàdúrà lórí náà. Because of something I'm praying. Ó ní bí Ọlọ́run ti ẹ̀sílẹ̀kùn fèrèsé ọ̀run. If the window of heaven Àwọn olóòrùn lè rí bẹ́ẹ̀. can it be possible? Elisha ní Elisha said, èmi ìdìkan sí fèrèsé ọ̀run. there is no need for the window Ilé of ìgbà heaven to àtọ̀yà be rí bẹ́ẹ̀ o. what is Wọ́n ló pronounced. máa rí o. You will see it, Ìmọ̀ ò ní jẹ́ ń but bẹ̀. you will not taste it. Ẹni bá ti náà rẹ̀ ò ní ṣeé ṣe. Anyone that says Ó ṣe ṣe kó ní kó má jẹ́ ń bẹ̀ o. case will be impossible. You may see it, Lóòtú Ọlọ́run ò ní ṣeé ṣe fún ọ. that the plan of God will not Ó be ṣe seen ṣe in your kó ní kó life. má jẹ́ ń bẹ̀ o. It's possible for first person not to eat it, though he will see it. Pé ṣé lójú náà In my presence, ojú náà in this ìyá jẹ picture, ó ṣeé ṣe kó ní kó má jẹ́ ń bẹ̀ o. He may see it, but not taste it. Ṣé o ní sùúrù Be patient. tí mo ní kó sí Be patient. tí mo ní kó sí sùúrù díẹ̀ ni. Just a little patient. Bàbá yìí ló jẹ́ ká mọ̀ pé sùúrù ní Jóòbù ní. This man make us to know that Job was patient. Ẹ̀ẹ́dẹ̀ sùúrù yóò lè tó yẹn gan kẹ́ ẹ tó rí ọwọ́ Ọlọ́run. Even your own patient cannot up to that level. Kò lè tó yẹn rárá. God. It can. Ṣùgbọ́n àkórí ẹ̀kọ́ ni ẹ̀ pàdé mi nígbà tó bá dé point number 4. You meet me. Màá kàn máa mú díẹ̀ díẹ̀ ṣùgbọ́n tó fi máa rí bẹ́ẹ̀ ó di point number 4 kì í tó. Why it will be so. Ṣùgbọ́n lónìí mọ̀ pé About in ìṣòro òní but know that your yóò yọrí sí àlàáfíà. today's trouble will result in Òní peace. yóò yọrí sí àlàáfíà. It will result in peace. Kódà gbogbo ìrìn àjò wa láyé. All our journey in life. Ó jẹ́ kí n parí ẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kan kí n tó máa mú kókó àárọ̀. Let me conclude it with one verse. Róòmù orí kẹjọ Romans chapter 8, ẹsẹ̀ 18 nìkan. verse 18.
Róòmù orí kẹjọ. Romans chapter 8. Ẹsẹ̀ etí nìkan. nítorí mo ṣírò rẹ̀ pé Bàbá wa nìyẹn o. That is our Father. ìyà ìgbà ìsinsìnyí kò yẹ Ìyà tó ń jẹ ọ́ lónìí. kò yẹ láti fi ṣe àkàwé òwe tí a ó fi hàn nínú wa. Ògo tó tayọ ló ń bọ̀ sọ bẹ́ẹ̀. The great glory coming. Tó jẹ́ pé o ò ní rántí pé ìyà jẹ ọ́ rí. That is, you will not remember your suffering. O ò ní rántí pé ìdààmú You will ìṣẹ́kọjá not rí. even remember you ever passed through suffering. Ìjọba ẹ̀ lórí ẹsẹ̀ Rise up with your feet. Tuntun mú kókó 2 àkọ́kọ́. minutes. Pé ìnira ọjọ́ òní. That the suffering of today. Ògo tó tayọ ló máa já sí. Ìgbà tó dáa tó tayọ ló máa já sí. In a great glory. Gbogbo ohun tó dàbí wàhálà lónìí. All that move. Yóò mú ìpele tó tayọ wá. The thing about Yóò mú ìgbà tó dára tó tayọ wá. a good time. Yóò mú àlàáfíà tó tayọ wá. Tó tayọ pátápátá wá. Èyí ayé yìí ni. The suffering of today. Ògo tó tayọ ló máa jáde nígbà tó ń bá lórí ìṣẹ́lógún. Glory at the end. Ní orúkọ Jésù Kristi. Olú àwọn ní àpáàdé. In Jesus' name our Lord we pray. Jókòó, ẹ̀yin náà rántí. You remember Ǹjẹ́ ìgbà tí Jacob dé Egypt, ṣé ó rántí pé when Jacob ṣé ó rántí ìyà mọ́? or Joseph, right? Ó Did he ever remember ti gbàgbé. suffering? Ó gbàgbé. He has forgotten Wọ́n everything. tẹ títí ó fi kọjá lọ níbí ni. They took care of him. Ẹni bá dẹ̀ till ti he kọjá died. lọ nínú ayé, Anyone that passed away from this tó world bá ti kọjá sọ́run, and kò tí ẹ̀ ní rántí pé òun wáyé mọ́. went to heaven, he cannot even remember this Tí world. mo ní kò ní ṣe. He can't remember this world again. Jésù jẹ́ ká mọ Jesus ìtàn Lásárù made us to elégbò understand the story of tí òsì tí ìṣọ̀hún tó ṣe párádìsẹ̀ ló dé. not even heaven. Kò tí ẹ̀ rántí pé òun lójújú rí mọ́. He never remember any of his Kò sorrow. tí alẹ́ bá alẹ́ tó bá lè ní sùúrù. If you can be patient Kò bá Ọlọ́run rìn. and walk with God, Kò dẹ̀ sì sínú Olúwa. you slept or you sleep, O ò ní rántí pé òun wáyé o. you never remember that you ever Kò sẹ́ni tó kọjá lọ tó máa rántí pé òun wáyé mọ́ o. pass away in the Lord and remember Àbí- this world. A ti rí ẹ̀rí àwọn tó mú jì. We've seen Tí wọ́n the example of those who fainted. Mo ti sọ kéèsì obìnrin kan màá tún ti sọ. Have told us Ọmọ ló ń bí lọ́wọ́. particular woman. He was Tí oyún traveling. yẹn ṣẹ́ mọ nínú tí wọ́n wá gbé lọ mi ò mọ nǹkan tó There ń was ṣe a kind fún. of miscarriage. Mẹ́díkà jàgà nǹkan tó ń ṣe fún. Ló ṣáà wá múná lọ. Eventually, she fainted. Mo fẹ́ràn ẹ̀ dáadáa. I love her so much. Ìgbà tó máa tají síbí, By the time she woke up, ẹkún ló bú sí. started weeping. Tí mo ló sí. Ó fokún yẹn kú òsì ọ́sítù, ó fokún yẹn kí ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin nínú ilé. She wept for almost 3 Ọ̀pọ̀ wa ní days. àwé. And the husband said, A ti lọ́mọ mẹ́rin lẹ̀. we still have about 4 children. Awù oyún òjò sẹ́mọ̀ nínú. You Wà á have bẹ̀ bá ojú miscarriage. kan lọ. Awù Is that ìgbàlódé why tó she bẹ́ẹ̀. wants to die? What is so funny about Ọkọ̀ that? gbàlẹ́ ó ní dáàdì. And he now called Tí àbúrò máa ń pera wọn. her Ó lóun husband. gbé lórúkọ tó ń jọjọ máa ń pera wọn pé. She called. Pé òun rántí ẹ mọ́. I didn't Pé even remember you. I don't even know Bẹ́ẹ̀ni how jẹ́ pé to. ìrántí yín mọ́. Are you even you, my husband? I Pé àlóhùn rí bàbá Abraham. that he saw Àlóhùn rí Father kí Abraham. àlóhùn rí bí ògbó. He saw Wọ́n ní the kó place máa of bọ̀ ń bí. glory. And now Ọ̀rọ̀ ọmọ ló ń sọ he yìí. wants me to Wọ́n mọ̀ kó jẹ́ kí n máa lọ. take care of your children and let me Pé wọ́n go. nílì tán fi dáhùn padà. I don't know why I was restored back. Wọ́n dẹ̀ ní kó lọ múra ni. And they told her to go and prepare Kí lẹ́ni kó lọ herself. ṣe? Kò pẹ́ ẹ̀ tó lọ. Not too long to Wọ́n ní that kó lọ time. múra. Ó ti bímọ obìnrin mẹ́rin. Yeah, he had 4 daughters. Àwọn ohun àtọkọ rẹ̀ rán kàkí ń sọ Olúwa ṣe fún wa. Olúwa fún wa lókun. And they are still praying for maybe a son. Maybe. Ọlọ́run ló dà. God said that's okay. Oyún yẹn ṣẹ́. And there was a miscarriage. Kò ní problem. No problem. Lọ tó ayé ẹ̀ tó kó o padà. Go and reorganize your life. And then Ó come bímọ back. ọkùnrin ọ̀hún fún ọkọ ẹ̀ o. Though eventually he had the son. Tí mo ló ṣe. She has the son. Ó kó méjì ń fún ọkọ ẹ̀. Láti ìgbà tí wọ́n ti fi hàn yẹn. Bóun ṣe máa lọ lókun. Bóun ṣe máa Ever lọ lókun. since the revelation was shown Ìgbọ́n ló wá bá mi kó back, challenge mi orí mi ò tiẹ̀ kí mi. how Ní kó má bínú lójú ló ń tì mí. he said I didn't even greet her. Ó lóun bá yín jà. Really, I checked. Ó lóun ní kú ìjà mọ́. He said he Ó had ní kó sọ no olóun mọ̀. belly to fight anymore. Ó lóun lòun tí ọkọ ọ̀hún. That she was Ó lóun good lòun at tí. pushing Ó lọ́kàn fẹ́ her ṣègbàgbọ́ husband. ju bó ṣe ṣe olóun Husband lòun tí. wanted to Ó lóun be jáwọ́. but he was pushing her or she was pushing him. Gbogbo. He now said he surrendered.
ẹnu ara ìbára ló fi sọ. She ó lóun confessed that she was. ó lóun jáwọ́ ó ní gbogbo tọ́lọ́mọ bẹ́ẹ̀ ó ní kó bá kó resign lónìí kó lọ máa ṣiṣẹ́ Olúwa. Even if he like, he can resign today for the work of God. ó lóun jáwọ́. That he surrender everything. ó lóun lòun wá nǹkan ayé tó ń kó gbogbo rẹ̀ ẹjọ́ tó ń kó gbogbo rẹ̀ ẹjọ́ ó lé lóun tó ń rí yẹn kì í ṣẹgbẹ́ ẹ̀ fi. Worldly material that work lẹ́yìn ayé inú ògo ló máa já sí i. Cannot be. There is no glory here. kò sí ìkankan bí. There is nothing here. Olúwa mú yín dé ní ògo náà. God take us to the glory. ṣé òkè yẹn kàn kalẹ̀ ní ọkàn wa pé o ti mú bá wa Let that one be settled in our heart. kókó àárọ̀ yìí ní ṣókí. The point for this morning, briefly. ká ṣe yẹn ní ṣèjú mélòó kan. Jeremiah. Ìwé Jeremiah. chapter 8. Orí kẹjọ. verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. verse 17. Sáà wò ó, yes. èmi ò rán ejò, máa kà á. ejò ògúnté sí àárín yín, bẹ́ẹ̀ni tí kì yóò gbọ́ ìtújú, ejò tí ò gbọ́ ìtújú. wọn ó sì bù yín jẹ, bẹ́ẹ̀ni máa ni Olúwa wí. wá ká ẹsẹ̀ kẹrìnlá. Èéṣe tí àwa jókòó jẹ́ ẹ kó ara yín jọ, kí ẹ sì jẹ́ kí a wọ inú ìlú olódi, kí a sì dákẹ́ síbẹ̀, nítorí Olúwa Ọlọ́run wa ti mú wa dákẹ́, ó sì fún wa ní omi òróòro. omi òró because Olúwa fún wọn ní omi òróòro mọ́. ẹ̀ka méjì lọ́wọ́ àwọn ṣe fún Ísírẹ́lì níbẹ̀ yẹn. Nítorí tí àwa tẹ̀ sí Olúwa. ẹ ti gbọ́ díẹ̀ o. ó rán ejò Saying as happened tí ò gbóògùn. that cannot be sharp, ó tún fún wọn ní poison and he gave them poison torí pé wọ́n ṣẹ̀ Olúwa. because they offended God. ìyàwó á bá wọn. Sovereign become the mother of the day. láì fàágùn. In a nutshell, ìtòdé bá gbogbo wa nínú Ádámù là ń kà yìí. what came upon us in Adam is what we ejò are doing. tí ò gbóògùn. Uncharmed serpent. kí ni mo pè é? tí ò ṣe é tù lójú. You cannot charm it. tí ẹ̀rọ tí ò gbóògùn tọ́wọ́ ò ká. There is nothing you can do about it. You can't handle it. àti májèlé látọ̀dọ̀ Ọlọ́run wá. Poison from above. ọkàn ní máa ṣẹ̀rọ rẹ̀ níbí. No ló fi jẹ́ pé solution for it. gbogbo wàhálà tó ń dé bá gbogbo wa tó lẹ́rọ̀. The bó problem we kẹjà are tó bá lọ́dọ̀ in Jésù olùgbà. today, no solution. bí Ọlọ́run bá fi dáhùn sọ̀rọ̀ ayé rẹ̀ tó lẹ́rọ̀. Didn't give you the ìgbọ́dọ̀ answer. bá There mẹ́ta is no solution. máa yálé adáhùn ṣe. Continue moving about from one Orí prophet ètò to lọ, another. àgbẹ̀ méje, àgbẹ̀ ogójì, kò tún sọ̀kalẹ̀ kò gbàgbọ́rin, kò gbẹ́rọ̀, From kò 40 gbẹ́rọ̀. to 30 to 70. Májèlé látọ̀dọ̀ Ọlọ́run A poison from God torí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. because of the word of sin. Ejò tí ò sóògùn tó ràn Without tí ẹ̀tú lójú kò gbọ́. charm, you can't charm So it. ìka Ọlọ́run nìkan Only the òun ló lè of fún ọyọ nínú tó wà. God can set you free from what you are Kò passing through. sọ̀rọ̀ kò ló fẹ́mi ẹ̀. Just calm down. Kò lè farabalẹ̀ fi gbogbo ọkàn rẹ képa Ọlọ́run ní For you to calm down and call upon Ọlọ́run ò bẹ̀rẹ̀ God. púpọ̀ lọ́wọ́ rẹ. God is not asking you for Ní Olúwa mi ò lè ràn mí lọ́wọ́ But gbogbo God, I rẹ. can't help myself. That's Olúwa all. jù báyìí lọ. That you are greater than O lè fún yọ̀ọ́ wàhálà ìwọ́ ẹ̀dá. Set me free. You can handle Kò this. yọ̀ǹda fún ọ. And that's all. Jésù tó rán ni mo dì mú kò jù bẹ́ẹ̀ lọ. Jesus that you saying this. Ilé àwọn ayé yìí You kẹ́kọ̀ọ́ ilé yìí. for a better understanding of this sermon. Nínú Númérì orí In ìkẹsàn-án. Numbers chapter 9. Númérì orí ìkẹsàn-án. Numbers chapter Ẹ má ti 9. sẹ́kẹ̀ ìkànnì torí àkókò mi mo lè má ra Let's yìí. leave that a bit. Jọ́nù orí kẹta. John chapter 3. Ẹsẹ̀ ìkẹrìnlá àti kẹẹ̀ẹ́dógún. Verse Jọ́nù orí ìkẹta. and 15. John chapter 3. Ẹsẹ̀ ìkẹrìnlá àti kẹẹ̀ẹ́dógún. Verse 14 and 15. Ejò tí ò gbóògùn. On charm serpent. Gbé ejò sókè ní Ó àpò. ṣe gbé ejò sókè ní aginjù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn. Èdè òsì wàhálà ayé ẹ nìyẹn. That is the answer or solution to the problem Gbogbo of your tó ń life. gbé ká tí ò lórí All ọwọ́. you are carrying about without hair. This is the answer. Tí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, Bẹ́ẹ̀ni. kí ó má bàa ṣègbé. Kí ló mú Mósè gbé ejò sókè? What made Moses to raise up the Ejò serpent tí ò in gbé the èkúkú wilderness? wọn jẹ. On charm serpent beating them. Númérì orí 21 ẹsẹ̀ karùn-ún. In number 21 verse Ẹsẹ̀ 5. ẹ̀sáré kan. 9. Number Númérì. Àwọn èèyàn náà sì bá Ọlọ́run àti Mósè sọ 21. Bẹ́ẹ̀ni. pé
èso tí ẹ̀yin fi mú wa gòkè láti Íjíbítì jáde wá bẹ́ẹ̀ni. láti kúlé aginjù. máa kà á. nítorí pé àkàrà kò sí bẹ́ẹ̀ ni kò sí omi. ẹ kó oúnjẹ náà fún o. oúnjẹ pútẹ́pútẹ́ yìí sí ọkàn wa. ojú ìtò. olúwa sì rán ejò amúbí iná sí àwọn ènìyàn náà. rán ejò sí wọn. Who sent Olúwa. Ọlọ́run mọ̀ sí wàhálà rẹ. God knew about your problem. Olúwa mọ̀ sí wàhálà mi. Tell yourself, God, you know about this problem. Olúwa mọ̀ sí wàhálà You mi. know about my Olúwa problem. nìkan náà ló lànà àbáyọ. You are the one that can provide Ó mọ̀ sí solution. wàhálà yìí. You know the source Ó of mọ orísun rẹ̀. You know the source. Olúwa nìkan ló lẹ̀ lọ́nà àbáyọ lọ́wọ́. You have the solution. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni agbára. In Jesus' name we pray. Ẹ wà á rí níbi tí a kà yín. You will now see where we just Nígbà tí Ọlọ́run dá wàhálà kalẹ̀. when God created Òun problem. náà ló mú òògùn wá. He provided the solution. Oògùn tó ń dẹ̀ mú àyẹ̀ kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀. And the solution is not immediate. Ejò ń bù wọ́n jẹ báyìí You lọ́wọ́. are being beaten by snake. Kò sẹ́ni tó lè dá ejò yẹn pa. No one can kill the snake. Ẹnì kan ò lè dá ejò yẹn mú. No one can stop it. Ọlọ́run wá ní Mósè lọ rọ ejò ìjẹ kan. Go and make a kind of a broken snake. Ejò ìjẹ. A broken snake. Kò wá gbé sórí igi. And lift it up. Wá kéde. Wá pariwo sí wọn létí pé. Proclaim it. Ẹ wo ejò tó wà lórí igi. Look at the broken snake. Look up at on the snake. Ìgbàgbọ́ ni àwọn ọmọ mi. Like Bó ti sókè wo Jésù lágbèlè mi. Look up. Agbára Christ on the cross. mọ́ mi fọ́kàn rẹ̀. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Gbójú sókè wo Jésù lágbèlè. Lift up your eyes and look at Jesus on the cross. Ohun tó ń là á kọjá yìí. What we are passing through now. A ti fi Jésù kọ́ bí. Jesus has been. Wá gbójú sókè kó wo Jésù. Ọlọ́run máa orísun ìnira rẹ̀. God knows the source of the problem. Kò dédé báyìí lójijì. It's not sudden. Àṣẹ Ọlọ́run fẹ́ kó sẹ́lì débi tí a yọ. Not knowing that God wants to Owó take débi tí a yọ. have Olówó débi tí a yọ. You get to your home having Ṣé a ẹni tó bá bread. dé sẹ́tù lọ́kàn ẹ̀ pé Let àjẹ́ ò jẹ mí. it settle in your heart that wishes are not behind Ṣé ẹ rí you. wọn níbí ìbáyìí? Did you see any wishes here? Àwọn gan wọn ní Ọlọ́run ló fún wọn ní poison mu. Even they confess that God intentionally give them the punishment because they sin against God. Tó lọ ń mu epo. Someone that God poison and Ṣé is taking epo power. máa ṣẹ̀rọ poison rẹ̀? Ẹni Ọlọ́run ní poison mu. Tó lọ sí tranquilizer tó máa Poison someone tó ṣàn káàkiri tó lọ and you are taking in sọ́dọ̀ something that will neutralize ó it. dàbí bàbá ọba dáadáa tó jẹ́ pé Just like one king, ìlàgá kan bá tiẹ̀ jẹ́ kó tó kú. one good king in Ọba the Asa. Bible. King Ọlọ́run fún ní Asa. egbò lẹ́sẹ̀. God gave him a Ọlọ́run sword. ẹ̀fẹ́ tiẹ̀ pé kó má tẹsẹ̀ kú. God was Kúnlẹ̀ expecting him gbàdúrà. to call upon him. Wọ́n á ní kan lọ bá àwọn dókítà wá. And he said they should go and bring him. Ọlọ́run ló fún láìsàn. God give him Ta ló máa bá disease in his àìsàn lọ? leg. Who will take away the disease? Or Tí Ọlọ́run bá or the mọ̀ cure? sí ìṣòro rẹ̀. He Ta ló máa knows ní about your ìṣòro problem. rẹ̀? Who will clear the problem? Ẹ̀kọ́ kan tọ́lọ́run fẹ́ kọ́ gbogbo wa. One lesson Nígbà God tá a bá wants ti us to gbà ní learn. ìrora àti Anytime nípa we are àkọ́tá. passing through suffering, Pé ohun tó ń ṣe ní òkò gbóògùn lórí ìlọ o. passing through, there is no solution on it on Kò sẹ́ni tó lè ràn ọ́ lọ́wọ́ No o. one can help you. Ẹnìkan ò lè bá ọ gbẹ́rù rẹ yìí o. No one can help you. Ẹnìkan ò lè fún ọyọ́ o. No one can set you Ó free. wá fi gbogbo ọkàn rẹ pé Jésù. If you call upon Pé Jesus, ìwọ ló mọ orísun wàhálà that you yìí. know the source of this problem. Ẹ̀ṣẹ̀ ló fà á. Sin cause Gbà mí sin. lọ́wọ́ ẹ̀dá ẹ̀ṣẹ̀. Deliver me from this nation of Ikú ẹ̀ṣẹ̀ ni Jésù kú. Jesus die of Nítorí sin. náà Olúwa kú mi kalẹ̀. Therefore God set Gbàdúrà ní ṣojú méjì me. bẹ́ẹ̀. Olúwa kú mi kalẹ̀. After this prayer, Ikú ẹ̀ṣẹ̀ ni wọ́n Jésù kú. Jesus died of Ẹ̀ṣẹ̀ sin. ló fa ìrora. Jesus Gbogbo ẹ̀ṣẹ̀ ló fa ìrora. sin caused Nítorí náà Olúwa dá mi gbà wọ́n ló lè dá mi gbà. Therefore set me free. Ẹnikẹ́ni ò lè dá mi yọ. No one can set me Ẹnikẹ́ni ò lè dá mi gbà. No one can set me Náwó free. jáde sínú ètò ayé mi kó yọ. Put your hand. Ṣébi kó o gbà mí má gbà pátápátá. Deliver me totally. Mo sì mọ Jésù olùgbàlà. I cleave unto Mo sì mọ Jesus. Jésù olùgbàlà. I cleave unto Mo sì Jesus. mọ Jésù olùgbàlà. I cleave unto Jesus. Olúwa gbà mí. Deliver me. Olúwa gbà mí. Deliver me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni agbàdúrà. In Jesus' name, Shout our Lord hallelujah. Jesus. Okay, hallelujah. Jẹ́ kí n mú ní kókó díẹ̀díẹ̀. Let me take it Kí ẹni to tó bá ké like pe Jésù tí a kàn má gbélé. if you can call upon Jesus that was crucified. N tó nira tí ọwọ́ ò ká yìí. That thing that Ó is máa kọ́kọ́ tó lọ máa you ṣe fún ọ cannot ní do. pé kọ́kọ́ máa mú ẹ̀tàn kúrò. If you take away disease, Òkè á mú ẹ̀ torí èèyàn máa ń tara ẹ̀.
Man normally deceives ẹ̀mí himself. ẹ̀tàn ń gbénú The ènìyàn. spirit of deceit dwell in man. Mo ló ń gbénú ènìyàn. Mo ló ń gbénú ènìyàn. The spirit of deceit dwell in man. Èèyàn máa ń tẹ́ra ẹ̀jẹ̀ dáadáa. Man do deceive So himself. ejò yẹn ẹlẹ́tàn dẹ̀ lejò ejò. Snake is a deceitful man. Ẹ̀dá ẹ̀tàn yẹn ló gbé wọnú ènìyàn nígbà. The nature of that deceit Bíbélì was ní depicted èkéni in àti man. ẹlẹ́tàn ní. He is a deceiver. Ẹlẹ́tàn ní. Father of Èkéni àti bàbá deceiver. òpéjọ àná orí kẹjọ 44 nìyẹn mi ò ní kà. Like John 8:24. Jeremiah chapter Ìwé 7 Jeremiah orí keje verse 17. ẹsẹ̀ kẹtàdínlógún Ẹ rí rẹ̀. ohun tí wọ́n ṣe ní ìlú Júdà àti ní ìta No, verse 9, Jerusalem. verse 9, I'm sorry. 17:9. Jeremiah orí kẹtàdínlógún ẹsẹ̀ 17:9, ìlẹ́sàn-án. I'm sorry. Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn. Kí ni à ń yàwó? Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn. Ee, Ọkàn ènìyàn Heart kún of fún ẹ̀tàn. man. ọkàn yẹn ṣe kí ni? Ó kún fún ẹ̀tàn. Ju kéde lọ. Gbogbo ohun tó wà ní ọkàn yẹn tó burú jù níbẹ̀ ẹ̀tàn. Ọlọ́run ń bẹ̀ ẹ̀tàn. Greatest thing, the greatest So thing bí in the heart akẹ́ of Jésù man. máa gbélé According to God. ẹ̀dá ẹ̀tàn ni akàn máa gbélé. And Jesus was crucified. The Rome nature of orí sin was kẹtàlá. crucified with him. Kò mọ̀ pé ẹ̀tàn ló ń gbénú ènìyàn. Wàá gbàgbọ́ lórí ẹ̀tàn láàárọ̀ You yìí. will pray on the issue of the Wàá sin. dì mọ́ Jésù kó má tan àìjẹ mọ́. You cleave unto Jesus for you not to deceive yourself. Èèyàn ò lè tàn ọ́ jẹ, ìwọ ló lè tàn àìjẹ o. Man cannot deceive you, but you Ìwọ can ló lè deceive tàn àìjẹ yourself. o. You can deceive Fọ́ọ̀nù ẹ̀sìn yourself. bá fọ́ọ̀nù ẹ̀sìn ẹ̀ wọlé kọ́kọ́ fọ́ọ̀nù ẹ̀sìn ara ẹ̀ o. If anyone should dupe you, it means you dupe yourself first. Rome 3. Romans Tí ó fi 3 sílẹ̀ ní chapter ọ̀fun wọn. 13. Ọ̀fun wa yes. Ahọ́n wọn ni wọ́n sì fi ń ṣe ìtànjẹ. Kí la fi ń tàn nìyẹn jẹ? We deceive man. Oró pamẹ́lẹ̀ ń bẹ lábẹ́ ètò wọn. Abẹ́ ètò wa kí ló wà níbẹ̀? Abòmísóró ètò. A personal slave. Gbogbo ènìyàn. There. All man. That's the way God see us. Bọ́lọ́run ṣe rí wa nìyí. Fóun ni Ọlọ́run ṣe lọ gbé Jésù kò. That was why Ẹ̀kan má Jesus tóbi. was nailed to the cross. Torí fún oró rẹ. Because of your sorrowful Ilé ẹ̀ death. ti jókòó pẹ́ ìṣẹ́jú We've méjì. been sitting down for a Ipò oró rẹ tí o kú Because sí of ẹ̀tàn your sorrowful nínú death. ayé mi. Put an Àdúrà end to lórúkọ the Jésù sin lórí in my ẹ̀sẹ̀. life. Let Torí us ipò rise oró up rẹ to tí o kú sí ẹ̀tàn. Because of your sorrowful death. Put an end to the sin in my life. Gbà mí lọ́wọ́ ẹ̀mí ẹ̀tàn. Deliver me Má from jẹ́ the kẹ́tàn bá spirit ti of mi jẹ́. Gbà mí deceit. lọ́wọ́ ẹ̀mí ẹ̀tàn. Don't ruin my Má life. jẹ́ tara mi jẹ má That olúwa. I should stop deceiving myself. Ẹ̀tàn nínú olú ọmọ èèyàn ní ẹ̀tàn wà. In the heart of man, Gbà mí lọ́wọ́ full ẹ̀tàn. of deceit. Gbà mí lọ́wọ́ ẹ̀tàn. Deliver me from Gbà the mí lọ́wọ́ spirit of ẹ̀tàn. deceit. Gbà mí lọ́wọ́ ẹ̀tàn. Deliver me from deceit. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gbàdúrà. Láti àárọ̀ yìí, ẹ̀mí ẹ̀tàn ní bá a ní kọ̀ wọ́n. Ẹ̀mí òṣèlú tó wọnú ayé yìí. Orí àtẹ̀kẹ́ ẹ̀mí ẹ̀tàn máa délé. Because the spirit of deceit has been Ẹ̀tàn crucified. lórúkọ Jésù kò ní bá a ní kọ̀ wọ́n. The spirit of deceit will not be your Ó darapọ̀ mọ́ yín. Let the spirit of truth Ní orúkọ be your Jésù, companion. Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name we pray. Ìkejì, Second one. ìrora Pain àti ìbànújẹ́. and sorrow. Orísun ìkorò The source of bẹ́ẹ̀ ń kó pọ̀. bitterness Àti agbó ìkorò or the cup of tí bitterness ayé wa fi korò. that make our life to be bitter, Eléyìí tó wọlé nítorí ẹ̀ṣẹ̀. that enter as a result of sin. Jésù ló mú. Jesus drank them. Ìwọ náà ló máa pe Jésù ó ti mú ìkorò. You will call upon Jesus that Jesus Ayé mi ò ní korò of my mọ́. life, therefore my life will not Lọ́jọ́dé be ayé mi ò ní korò mọ́. likewise. Ayé mi ò ní korò mọ́. Lọ sínú Jeremáyà orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Jeremiah chapter 25 Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. from verse 15. Kẹ́ẹ̀rí pé gbogbo ayé náà ní kó lọ mú ìkorò yẹn. See that all the world Ọmọ will ìkorò yẹn. bring that bitterness. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí fún mi. Bẹ́ẹ̀ ni. Gbàgbọ́ ọtí wáìnì ìbínú mi yìí kúrò lọ́wọ́ mi. Ọlọ́run bínú. God was angry. Ó wá gbé aago yẹn lé òjíṣẹ́ ẹ̀ lọ́wọ́. He now handed over the cup to Yóò the sì jẹ́ kí minister. gbogbo orílẹ̀-èdè tí èmi ò rán ọ sí. Jẹ́ kí gbogbo àgbáyé mu aago ìkorò yìí. You drank of this cup of Yes. Kí bitterness. wọ́n mú Kí wọ́n mú. kí wọ́n sì máa ta gbọ̀ngbọ̀n. Kọ́ ṣubú kán di wèrè. And Kí wọ́n sì the bí cup aṣiwèrè. Fún àwọn olùgbọ́ bẹ́ẹ̀ ni. Ẹjọ́ ẹ̀mí wo ló wà nínú ayé lọ́jọ́ òní báyìí? what we Òun mọ̀ ń sọ lẹ́ẹ̀kan willing the word tí ó dàbẹ̀ today. pé mo fẹ́ bínú I ni. was saying it the other Pàṣẹ fún mi time. bá ṣe irun ẹ̀bí irun wèrè. When a man or a young man Fíjìbá. starts and do his hair like that of a madman, Àbẹ́ ẹ̀ máa ń irun wèrè nígboro. don't you know the hairstyle of mad Àwọn people? kan mi bínú. Some people are Orí angry. nẹ́ẹ̀tì ni ariwo ti pa o. Bàbá yìí, Oyedepo, you may not like him, but there are certain things
There is something you can do but you don't establish university on a purpose. Ó gbé tó bá fẹ́ lọ bẹ̀. ilé ìwé gíga tirẹ̀ kalẹ̀. Tó bá fẹ́ wá sí university ẹ̀ ìfà òfin ẹ̀ mọ́. If you want to go to their university, àwọn kan wá gbé ìtòlú bẹ́ẹ̀. Some of them now went there with their wrongest style. Ó ti ṣe àwọn tó wọjọ síra sí. Wọ́n ti lé wọn padà. They are sent those who have naked. Ó wọ pé aṣọ tán. Ó fún ọ ní style aṣọ tán gbọ́dọ̀. He gave them the style of dress they should put on. Convenant University wò lónìí. Ariwo lọ lórí net. There was noise on the net. Mo ń sọ fún ìyàwó mi lánàá. Wọ́n lọ gbé fọ́tò ìgbà tó wà lọ́dọ̀. I was telling my wife yesterday they took the picture of those days. Wọ́n gbé ìgbà tó wà lọ́dọ̀ tí ò gẹrun ẹ̀. When they use ìgbà tó wà lọ́dọ̀ tí ò gẹrun rẹ̀. style and they are pointing at him that this is what you do then. Or what you do. Máa gẹrun wọn. Pépà gbé social media gbé Oyèdèpọ̀ tí ní ká máa gẹrun o. Wọ́n ti gẹrun àwọn èèyàn o. Àti gbọ́bí àti gẹrun púpọ̀ lóbi lọ yunifásitì ibòmí kọ́ bá ti fẹ́ràn ẹ̀. Go to another university. Àbí yunifásitì òsì láyé. Ó ti sọ fún ọ tẹ́lẹ̀ tó bá ti ń bọ̀. They been told already. Ó ní àkókò tó ń bọ̀ wá gbàdúrà. Ẹni bá ti fẹ́ gbàdúrà. If you don't want to pray, go home. N pé kèké yunifásitì ẹ̀rẹ́ ni ó ní àkókò àdúrà. There was a time for prayer. Ó lè jókòó sínú ilé lákòókò àdúrà kó má wá gbàdúrà. You can't see that prayer for you not to come to the prayer meeting. Bó ṣe kọ́ yunifásitì ẹ̀rẹ́. That was how he wanted. Wọ́n bí bínú. Torí àwọn wèrè ló wà nígboro. Because the security is full. Ṣé ìrìnnú wèrè down? Don't you see it outside? Ẹ wá ní sùúrù o. Kẹ́kọ̀ọ́ for better understanding of the people. Wọ́n ní àwọn kan ní kómọ tó bá sàbẹ̀yìn dáadáa. Ẹ jẹ́ kí gbogbo wọn mú. Gbogbo ìwà nígboro ló ń mú aago yẹn. Everybody is drinking. They will not be struggling. They will not know what they are doing. Òmò sọ lánàá. Oníkálukú mọ nǹkan tó ń ṣe mọ́. They don't know what they are doing. Ní ti ìbániṣe ní ìdọ̀tí tí ọmọ báyà ṣe kí ìyá ní kọ́mọ wá kí ìyá ọmọ kí bàbá kọ́kọ́ obìnrin kú kí ìyá mú ọmọ ẹ̀ kó sọ́dọ̀ kọ́. The rate at which all this kind of thing wọ́n máa yín mú báyìí torí pé so more. Ẹ̀mí wèrè ò bà lé ọ, ẹ̀mí wèrè ò ní bà lé ọ. You may not concern because the spirit of insanity is not upon you and it will not come upon you. N tó ń jẹ́ wèrè nìyẹn. That is what we call insanity. Kí ni mo pè? Èyí o. Yàtọ̀ sí pé ìyẹn ti ẹ̀ pọ̀. That is common. Yàtọ̀ sí pé kọ́mọkùnrin dẹ̀ lọ kó rí wèrè obìnrin ní títì kó kì mọ́lẹ̀ kó apart from the fact that men are dealing with women with insanity. Ẹnìkan á dáhùn ẹnìkan sọ bẹ́ẹ̀ mad people. Àwọn kan fi ń ṣoògùn owó ni. Some people may use it for money. Owó tí wọ́n fi wèrè ṣe. The money that they use, kí ló máa kán yìí the spirit of insanity will what will eventually happen to the person. Owó tán oògùn owó tó jẹ́ pé wèrè ló fi ṣe. Ìwọ́n kan máa ya wèrè kan yìí. That use as spirit of insanity will eventually become insane. Tó bá ti ní nǹkan tí wọ́n ní kó ṣe láyé yìí. Tó bá ti ní àdéhùn kan nínú tó bá ní kó gbégi pọ̀. If you are told tó bímọ ìdí ló máa bí. To bag or to put at your back a wool, eventually you will deliver a wool. Tó bá ní kó gbẹ́wúrẹ́ pọ̀ ẹ̀wúrẹ́ ló máa bí. If you are to put a goat in your back because you won't child, eventually you will have a goat as your child. Nǹkan kò fún ọ tán if you are given a concussion because you are looking maybe maybe that was another thing. Tó máa dà kan yìí náà kó jọ síbẹ̀. What eventually you will give back to is what you drank or drink. Mo kàn ń ka Lẹ́vítíkù láàárọ̀. I was reading Leviticus when God was giving the Israelites the law. Ṣé táwọn bá fún yàn ló fi ṣé yẹn lè máa jẹ òkun gan? You are not even given the law. Is it possible for man to eat willingly? You know all those crawling animals. Can you eat or cook a heartworm and eat? Ìgbà tí mo wá rí àwọn tó approve rẹ̀ wọ́n approve grasshopper. When I see those who approve cricket and grass. So àwọn ará àkókò tó ń jẹ lẹ́tẹ̀ ẹ̀ẹ́dẹ́sẹ̀. Some part of Ondo State eat grasshopper. You are not sure. God signing. Òun àti rẹ̀ locust and cricket. Ọmọ ìyá ni wọ́n ó sáyìn rẹ̀. Ṣùgbọ́n ọ̀kùn. But millipede.
kíkẹ́ ejò tá a mi jẹgẹ tí wàá máa dùn. Even snake that we do eat. Ilé akàn mi dára wàá dùn ẹjọ́ kí ló dùn lára ejò kan? Ẹran mélòó ló wà lára ejò? Kíkẹ́ ejò ọ̀ká ẹnìyẹn. Different types of àwọn òdòdó ló ṣe é dáwọ lóòrùn bẹ́ẹ̀ yẹn. Àwọn òdòdó ló ṣe é dáwọ lóòrùn bẹ́ẹ̀. Pípa tó bá wí bẹ́ẹ̀ ejò dùn o. Ẹ̀rọ̀dà tó bá dùn ẹran mélòó lẹ rí lára ejò? Lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣí kúrò lára ẹ̀ kí ló tún kù síbẹ̀? Olúwa gbà wá lọ́wọ́ ẹ̀tàn jàre. May God deliver us. Tó o kí mo mú jáde ní wípé. What am I trying to bring out here? Gbogbo ayé ló mú ìkorò. All the world. Ayé ìṣubú sọ́bẹ̀ èmi ò ní ìṣubú. And they were falling. Tell yourself I will not fall. So ṣé ẹ rí ìkorò yẹn? You see that bitterness? Kì í ṣe ìpín tirẹ̀ mọ́. It's not your own person again. Sọ́bẹ̀ ayé mi ò ní korò My mọ́. life will not bitter. Ó mú. The donkey. Kí n má làágùn jìnnà ẹ ti mọ nínú ẹ̀kọ́. You know it. Wọ́n gbé aago òkorò mu. It was given lórí ẹsẹ̀ rẹ̀. Kọ́ má jẹ́ kínú ẹ bàjẹ́ o. Don't be sad. Kí ní kínú ẹ bàjẹ́. Ìjáwé padà fẹ́lẹ́rù. Return the load to him. Ìkorò ayé ò ṣe tiẹ̀ wí bẹ́ẹ̀ ló ń bọ̀ ọjọ́. God is not mine. Ó ti mú ìkorò. You done. Mi ò ní mú ìkorò mọ́. No more drink bitterness again. Ìkorò yìí ṣe tèmi mọ́. Bitterness is not for me. Ìkorò yìí ṣe tèmi mọ́. Bitterness is not mine. Ìkorò yìí ṣe tèmi mọ́. Bitterness is not mine. In the name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. Ìkorò yìí ṣe tèmi mọ́. Bitterness is not for me. In the name of Jesus. Ní orúkọ Jésù. Ayé mi ò ní ìkorò mọ́. My life will not bitter. Ìwọ Jésù ti mú ìkorò ayé. Jesus will drown. Ayé mi ò ní ìkorò mọ́. My life will no more bitter. Ní orúkọ Jésù ni a gba àdúrà. In Jesus' name our Lord we pray. A gba àdúrà mẹ́ta lábẹ́. 3 prayer on Torí Jésù mú. Because Jesus drank Gbogbo it. tó mú ní ayé korò. All those things that is make this world to be bitter. Kò ní bá mi kọ́ wọ́n rìn. Will not be my companion anymore. Bọ́bá ìfà kò ní bá mi kọ́ wọ́n rìn. All those things that Kò ní bá mi kọ́ wọ́n rìn tó mú ní ayé korò. will no more be my companion. Àwọn ìnira tó máa mú ní ayé korò. All the affliction that is making Kò ní life bá mi kọ́ difficult. wọ́n rìn. They will not be my Lórúkọ companion. Jésù kò ní bá mi kọ́ wọ́n rìn. In the name of Jesus. They will no more In the accompany name me of Jesus. in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name we Orúkọ pray. Jésù lórí àwọn àìsàn. Call the name of Tó Jesus. máa mú ní ayé èèyàn korò. Diseases of Ó ṣe sicknesses that dábàá look like àdúrà lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. let them depart. Àwọn Call the àìsàn tó name máa of mú ní Jesus. ayé ẹni korò. Different type of diseases of sickness that will no more like bitter. You will not be my companion. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hear the word of Ẹ̀rẹ̀ mi God. gbọ́ ọ̀rọ̀. My kidney hear the word Ẹ̀jẹ̀ of mi gbọ́ God. ọ̀rọ̀. My liver hear the word of Gbogbo àgbà God. ara mi gbọ́ All ọ̀rọ̀. my body system hear the Lórúkọ word of Jésù God. tọ́jú ẹ̀ kó o jáde. Part your leg and not the liver out. In the name of Jesus. In the name of Jesus. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name our Lord we pray. Sàmínà ẹ̀kú kanlẹ̀ dáadáa. Shout amen. Gbàdúrà yẹn dáadáa, kò wò mí lójú. Look up here. Tó bá jẹ́ pé wọ́n bí ọmọ kòrò ni, wọ́n bí ọmọ nira ni. You Ó bára ẹni tí ayé with bẹ̀. infirmity. Omi lójú dáadáa ò ní jẹ́ kó gbàdúrà ní òkú I òde want you ìjẹ́wọ́. to pray and confess. Nítorí ń yọ ọ́ lẹ́nu lónìí. That thing Ó that jẹ́ is pé because kò of the bí ọbẹ̀ problem. You lọ́kàn were tó. born like that. Go and Ṣé read àwọn Bible. tán bí bẹ́ẹ̀ ní wípé Those who are born wọ́n ò wá Jésù like ló wá that wọn. in the Bible. Ọkùnrin tán bí ní afọ́jú. Jesus was looking for them. Jésù ló wá lọ. That blind man, Jesus located him. Ìlànà mo ló wá lọ. Èyó ló wá lọ. Ló lọ bá pé Jesus went to him. kò tiẹ̀ làágùn lọ́dọ̀ ẹ̀. He did not Ó lè even mi nìkan struggle. dé ayé. He said, I'm the light of the Ó world. lọ́mọ yìí He said, this òun guy ló ṣẹ̀. is not the one that sinned. Ó ní Ọlọ́run mọ̀ sí ọ̀rọ̀ rẹ̀. God knows about his Ṣé ṣe abẹ́ fọ̀rọ̀ rẹ̀ ní Ọlọ́run lógo? God that is word. Tó tó bá jẹ́ pé bẹ́ẹ̀ máa ṣe the bí name of ọ. God to be Ọ̀rọ̀ glorified. rẹ̀ máa gbógo bá Ọlọ́run. If you are born that Bàbá way, rẹ̀ máa gbógo bá Ọlọ́run. we glorify Tó God. bá jẹ́ pé ṣe la bí ọbẹ̀. If you are born with Ó máa infirmity, gbógo bá Ọlọ́run. it will bring glory to Ó máa God. gbógo bá Your Ọlọ́run. infirmity will bring glory to God. Gbọ̀dú ọbẹ̀ àbí ọbẹ̀ ọ̀sán bí ọbẹ̀. Yeah, maybe you Ó are máa born with any gbógo bá Ọlọ́run ni. infirmity. That your infirmity will bring glory to God. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' Nítorí name, náà, our Lord we gbólóhùn pray. Jésù olùgbà. Ìṣe kó o ti ṣẹ̀bọ̀. Rise up and Ṣé step ni mo into bọ́lá mi ní the ayé bí I eléyìí? met myself Mo in this bọ́lá mi nínú trouble. wàhálà bí I met eléyìí. myself in this trouble.
mi ò mọ bó ti wá ṣùgbọ́n mo bá rẹ̀ níbẹ̀. tó bí ìnáni múbi tàbí ọ̀bẹ lórúkọ Jésù. tí ẹsẹ̀ bọ̀ Step into my case. Step into my case in the name of Jesus. Serpent that cannot be shun. Ètò tí ò ṣe é kì lójú tí gbogbo wọn kan ṣe gáfárà. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. In Jesus' name. Jẹ́ ká mi nà ẹ̀kọ́ kan lẹ̀ dáadáa. Ó kù kan lábẹ́rẹ̀. Ìtùrùmẹ́wọ̀n ló ń dáadáa. Poison kankan ò ní bayé ẹ̀jẹ̀ mọ́. No poison will ring your Jésù ti mú ìkorò. Jesus done. Bí ẹni tí òǹkó bá wá kóra wọn jọ pọ̀ nínú ẹ̀mí. Anyone that gathered themselves spiritually. Ẹ̀yin yóò mú olóró kan. That will drink poisonous food and will not So ó happy. ti gba Jésù. Ohun olóró kan láyé kò ní pa ọ́ lára mọ́. Nothing poisonous will harm you. Do you believe lórí that? ẹ̀sẹ̀ níṣẹ́. Ohun olóró kan ò ní pa mí lára. Nothing poisonous will harm you. Ìbá wà nínú ẹ̀mí. Be it in the spirit Ìbá wà nínú ara. or physically. Ohun olóró kan ò ní pa mí lára. Nothing poison will harm you. Ohun olóró kan kò ní No pa mí lára. poisonous thing will harm Ohun you. olóró kan ṣoṣo. No poisonous thing. Èsì ìbá àrán. Maybe sent by Satan Àbá àrán látọ̀dọ̀ ẹni. or sent by man Àbá àrán lórí ilẹ̀ kò ní pa mí or lára. sent upon the ground. It will not harm me. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name our Lord we pray. Jókòó. Sit down. Jẹ́ ìparí ẹ̀ta máa lọ lé. Tó bá wá Jésù ní. Eve is Satan. Ó bá Jésù ló wà níbi ọ̀rọ̀. Eve is Satan behind Jésù your case. mo ti fayọ̀ wá síwájú. Jesus have come to Obìnrin kan nínú you Lúùkù orí a kẹta. particular woman in Luke chapter 13. Bó ṣe tẹ̀kùlùbà lọ lọ́nà tẹ́ḿpìlì. She was bowing to the Inú bí temple. àwọn ènìyàn. Some people were Olóbìnrin angry tí a ti dè for 18 years. that this woman has been saying for 18 years. Satan Inú saying ìdíje tó her. máa bá tiẹ̀. Tó bá Jésù ló wà lórí ọ̀rọ̀. Eve is Satan. If Satan is behind Mo the ti case, dé. of course, Ìwọ Jésù ń bẹ nínú ìjọ. Jesus you are in your church. Àbí kò sí níbí báyìí láàárọ̀ yìí. Jesus not here this Àbí kò morning. sí nínú ìjọ láàárọ̀ yìí. Is Jesus here this morning? Wákàtí agbá òkùnkùn dẹ̀ ti lọ. Hour of darkness Àbí kò sí is lọ. gone. Dìde lórí ẹ̀sẹ̀ tó bá ti Jésù ní. Eve is Ó ti Satan. tú wọn ká. You scatter Ó ti tú them. wọn ká. You scatter them. Ètò èsì olùṣẹ́ lórí ayé ọmọ. Those of Satan cannot go by the Jésù ní kó jẹ́ ẹni ìfúnbú láàárọ̀ Eve yìí. is Satan. Let him be Ó rebuked. jẹ́ ẹni ìfúnbú láàárọ̀ yìí. Let him be Tó bá rebuked. jẹ́ gbára òkùnkùn ní láàárọ̀ Eve yìí. is power of Ó darkness. jẹ́ ẹni ìfúnbú láàárọ̀ yìí. Let them be rebuked. Lórúkọ Jésù mo fi ní bú láàárọ̀ Let yìí. them be Ó accursed. Jésù ní kó tú ọwọ́. Eve is Satan. Let them lose Jésù their ní kó hand. tú ọwọ́. Let them lose their Tó bá hand. jẹ́ àwọn gbára òkùnkùn ní kó tú ọwọ́. Eve is power of Ẹ ní darkness. ilé ọwọ́ ní láàárọ̀ yìí. Mo ti dé I sọ́dọ̀ will not Jésù. pray this morning. Mo ti Because dé sọ́dọ̀ Jésù. I've come to Mo ti Jesus. dé sọ́dọ̀ Jésù. I've come to Mo ti Jesus. dé síbi ìbùmọ̀ ẹ̀jẹ̀. I've come to the sprinkle of Dé síbi blood. ìbùmọ̀ ẹ̀jẹ̀. I've come to the sprinkle of blood. Wákàtí agbára òkùnkùn ti kọjá. Hour of darkness. Mo ti yọ ọmọ àmọ́lẹ̀. I'm now a son of Èṣù ò lè jẹ́ lórí ayé mi mọ́. Satan. You cannot prevail Èṣù over ò lè jẹ́ Satan. lórí ayé mi mọ́. You can't prevail Ó lè rí over ìṣẹ́mi Satan. nínú ayé mi mọ́. You have nothing to take in my Ṣé life. kẹ́kọ̀ọ́ lórúkọ Jésù? Depart in the name of Jesus. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. In Jesus' name our Lord we Bí ẹ ṣe pray. wí bẹ́ẹ̀ ni kó rí. As we said, so shall it be. Mo ní tó bá jẹ́ pé ṣe la bí wọn bẹ́ẹ̀ bàbá. If they were born without Mo a tún ti father, sọ ní gbangba I láàárọ̀ will yìí. teach it openly. Ìwọ náà ló máa torú àwọn bẹ́ẹ̀ lọ. You Jesus Àwọn tá a bí bẹ́ẹ̀ nínú ayé wọn nínú àgọ́ yìí gba ògo. who that were born like that receive glory. Bí a bí wọn bẹ́ẹ̀ That they were àbá- born in that infirmity tí ò ṣe é jù lójú. and they cannot be Tí sharp. ìṣẹ̀bọ́ kò gba ògo níbẹ̀. Step into the face and take glory. Tó bá Jésù ní If with Satan, kó jẹ́ ní ìfimúlà. let them be accursed. Wọ́n tà tí òkùnkùn ti kọjá lọ. Hour of darkness is Tó come. bá jáwọ́ ẹ̀mí ló kóra wọn jọ. If the spirit that is Wọ́n tà tí iye ti kọjá. your A ò ní láyè nínú ayé àwọn wọ̀nyí. no more chance for you. Lónìí ẹnì kankan gba òmìnira. In the name of Nínú Jesus. ọ̀tàn gba òmìnira. Nínú ẹ̀mí gba òmìnira. Nínú ilé yín gba òmìnira. Nínú ọ̀rọ̀ àtijọ́ lórúkọ Jésù gba òmìnira. Níbi tí a bá wà lórúkọ Jésù ló ń lò rárá. Àrùn ilé ọmọ kókò rà. Àrùn nínú ọ̀tàn kókò rà. Àrùn nínú ẹ̀gbẹ́ kókò rà.
àwọn kéde kókó rà. Lórúkọ Jésù kókó rà. Ọ̀pá ẹ̀sìn kókó rà. Ẹ̀dọ̀ fóró kókó rà. Lórúkọ Jésù kókó rà. Jésù máa gbèlè fún. Ó ti mú ìkorò. Bó bá jẹ́ ìkorò ayé ni ìkorò ní bá ayé bá. Bitterness will no more be your companion. Gbogbo tó bá yé yín korò lónìí. All those things that will make your life to be bitter. Let them become a story. Torí Jésù mú ìkorò. Because Jesus burned our bitterness. Ẹni mímú. No more drinking. Ìkorò ní bá yín mọ́. Bitterness will no more be your power. Ìyá kó máa bá yín lọ. Ní orúkọ Jésù mo gbàdúrà. Sàmínà ẹ̀kọ́ kan lẹ̀. Olúwa ṣe láàárọ̀ yìí òdó pẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ náà. Bẹ́ẹ̀ni. Thank you, Lord, for this morning. Torí ètò tó ṣe. Because of your kí ọjọ́ dáadáa dé. Kí ọjọ́ àlàáfíà dé. The day of peace. Kí ọjọ́ ìlera dé. The day of comfort. Kí ilé máa yọrí sí àlàáfíà náà ní ti yọrí sí àlàáfíà náà ní ṣe èlò. The end product of this problem. Ní orúkọ Jésù Olúwa ni a dúpẹ́. In Jesus' name.